وسليل المجد جبل الأقوياء رضي الله تعالى عنهم وجميع الأموات المسلمين. يا أمين الجيش زد يا ربنا آمين رحمة بالمصطفى والأنبياء آمين منبع العرفان يا والدي آمين وسليل المجد جبل الأكوياء ونكيب الأشراف العسفياء وألوري والكمال الأدبي إرهاب لهم ربنا والأوفياء رضي الله تعالى عنهم وجميع الأموات المسلمين. بابا بابا لا توكي دوكي تواتي واني واجو لي أولون أتي مسلمي تيوان قالي مالو باي بسم الله كله هو الله لا وحمد وحيد والله أهد الله وصول لبيك وعميلا جرى رسول الله وصول أهد آمين مواكي بابا وعكبا شيخ بابا وعكبا Sheikhu nti gbo se wu ko kile dada Sheikhu oni ba ti man ki awon baba wa nlorin o je ki owo oro ehun o ye ko di dada ko wa yo ki o se re bayi Sheikhu da kun bi won na ba fe ninu ni ru won ninu ebi re ba n pari wo se ko kile dada Sheikhu والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم إما كي بابا نتوليك بأي هنا نيورو بأي أبا نيورو تنوارو كاكا كيري لا يهي إندا مواراريني بأي لورو ti a le fi soro ti o ma wa joro olohun fun gbogbo ene to fe gboro olohun hayakumullah ma ba nki baba wo pe irani ibole mala wa insibatul jirani imamu nari fulani abul aitami bashiruna basamatul akwani bashiruna Abula Aitami Bashiruna Basalatul Akwani Bashiruna Basalatul Akwani Tamazakum Rabbi Imam Al-Qawmi Tipu Imala Wa Isimatul Jirani Imam Mandala
بالعلم والحكم والتقوى مع الإحسان بالخلق قد فكتم وسرتم سيدا للناس طوان إبا طوى أمان حياتكم عزب لنا يفوه وقاكم الله مدى الأزمان وقاكم الله مدى Baba se 40 years ni joni ti won ti wa leri ipo 40 years won e lala pe won fe ya mi wole jona imamu nali fulani aboli aitami bashiruna fasalatul akwane bashiruna fasalatul akwane aboli aitami baba wa gba kenya ti ma gbe inu aye yi ko ti ma saju Imamu Nani Fulani
abule aitami o ti mo ke baba wa gba imo mo gba mu mo po olu lori atagbe re mo Basala to akwale Naira tobi won na mo ye change tin be laarin won Imamu nali fulani awu aitame Imamu ju won mu lo Imamu nali fulani sewu lo Imamu nali fulani asaju ju asaju lo Imamu nali fulani woli woli lo Imamu nali fulani o se sewu lo aitame bashiruna basalatul akwale bashiruna basalatul So ma kan oju kan wa to ja si pe bi oju un ba ti bi yin pada gogo tin se la re o si ma baje le kan Allah imo mo agba fun gogo olu nilu na sehu ala mo bi pe an bo wa saye ni o bi wa ju ko mo di joko kilo ko re ko ba ti de le ya ga to lo mu le kan la lo di de Allah oya wa joko ni bi ta won ma mi wa joko bayi gbogbo nti baba wi lo kun na won aya ma ro gbogbo awon te ma n ba mi ro nkan oni di ga ro iwo to pe are ni mo eyan si mi leni ohun ni oro gbogbo e oro gbogbo ti baba wi to mi kuro bene ehsani baba metani mo ti baba ni
وني علم الظاهر علم الباطن علم الحال متى تلوك بسارة بابا بلخلك بعد فوقتم وسيرتم سيدا أبال طلعوا وفي ديكو بوه لدي أموني وا وسيرتم سيدا وولوني توندا والامو iwawoloni asiri wononi kini toni kilo mni to ja sun o ja lalafia mo gugu wa lo ma deru wa o ma wu ade fuke to asiri to mu seyida apoma de atagba ni baba komara omo omo ni mo je lara baba ni baba ni won jo golegbe awon yi koni ni ko se wa lore mo ati to golegbe baba awon ti o pre ni nu aye bayi bele khuli ki ba de fuke to asiri to seyida lin nasi to wa inga to rahama dakun meko lara baba aya tukun popo eni ti baba ba ri pata bo ba ti marin le kan lo ni problem waju won bo ba ti marin bo ti le wo koju ori re to pa bo bo se ni aya tukun aya fo bo lo jori ti ena ton fe wa lo mo bo lo jori ti ena a baba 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 wa ni omo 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 la nje waju won a biro je se na npe wa o wa ri wo ma kwa mbi ola o ma de bi bukata n gba lo mo ala mi jesu to ma de bi ko kon ale o ma kwa mbi ola were si oni aya tu ko eti mo la la ya fo ho o si re ni abi were ni si o awon baba baba wa na kon ale na ki ola mi jesu o wa ri wo ma kwa mbi ola aya tu ko o ma de bi bukata n gba lo mo ala mi jesu o nwa ni wa ni o si wi ni abi o si re wo ati tani ati tani ni we ni tani aya tu ko baba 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 la ju ko legbe won yi da ju la la ya furu baba la ju ari pa babu madalla azma ale baba ko mo la madalla azma ale fa in sami'ta in sami'ta min kulli ma na lal fata qalni ta wal mal ya bu baba حسن ثنا وهي سميتا بالرها منصوبة للحري الحريب فاعلم أنه قدمها للحريب فاعلم أنه قدمها Yeah.
ogbo wa da wa laye yi oro kan la ni mo fe fi bara wa soro oro una ni wi pe izra jamilan walau fi ghairi mawdi'ihi izra jamilan walau fi ghairi mawdi'ihi جميل أينما زرع فلا يبيع جميل أينما زرع أكبر ولا في الله أكبر إزرع جميلا على كل كان إذا يكاد يمبي ويناني على كل كان بايمو أتايمو لفا بتي واتا لفا ولا واني كي أوري بايمو o agba e un wa ni won wo bayi so ma ke gbo koko adugo re na ni o ti pa tan gbo koko lo do mo awa ti ri o bayi won sa lo nu ni o ti wa di se o koko o ti bi afu olongbo gbo awon gbo aba gbo awon di adugo na ti do mo ani ka afa awon olon da ku ka ma wo le ka ma rora ezira jamila baba ni wa ki awon e wa ki wala o fi فلا يبيع جميل أينما زرع أبا رون ربو لبي أكي إن لجميل الذي زرع بكتبت الله أكبر الله أكبر نباتي على كل يم هذا لا أبا أمير الشباب الله أكبر أبا جاري يبا أمين أموه يلو يواني داكو dakun dakun bi ko mu tesu ba dani ko mo wa ni olohun dakun olohun olohun be le ye yin so fun arakunrin yi pe dakun mo pa mi mo pa mi gbo ko fe ri ku omo to fe ri ku aya to fe ri ku oko tasko ti December n bo yi ba pari wa rojo Allahu Akbar Allahu Akbar oni bo ba si fi pa mi en so oro meta kan fun o oro meta tin ba so yi yo sanfani fun o laye ati lan kiyama allah ala kun re woni oro meta ah awon oro oro to wa lowo re o ba ja si ko mu le fun mi eye yi ni so akoko oro te ye yi so ti o ma janfani fun gbogbo awon ta wa laye eye yi ni akoko ni pe ronu ko to se nkan allah e pari wo olohun daada allah wa akbar oni ronu ko to se nkan akoko oro to so fun mi oro eleke oni gbogbo n to ba se laye ma se ma ron ti o possible lati se n to ma pe ko se se ma se ma ronu pe yo se se oni eleke ijiro oni oro eleke ta ni pe gbogbo to ba se laye ma ka ba ma pe kilere to se se e pari wo olohun daada allah wa akbar oro na e ge bi oro lasan ni amo n to wa nbe po akoko oro to ni pe gbogbo to ba fe se ronu ko to se gbogbo eni taye re baje o ronu ko to wu abaje ni gbogbo eni tin roro kuro sawon eni olohun ti ko ma ronu wi pe emi na si le je tv mo o ma ko roro kuro lorun ba le je odidi aki kani allah egbe ndaka ndaka egbe si asia o loju alejo ti ru e marun allah o ronu pe won na fe je tv mo ko fe da fun won iru oku ro wo lo nro eleketa si mo ronu wi pe gbogbo to ba se ma ro po sa sise kullu ma fa'ala rabbi fa huwa khayrun bo ti wi pe te ta won ni ah yes sir orun mi te gba mu yi te ba le so le ni wa fun yin lasiri olohun to jẹ́ sí pé tẹ́yẹ bá fi pé owó ò ní wọ̀nyí mọ́ láéláé ta ni ó gbọ́rọ̀ owó tí ò ní farabalẹ̀
ora mo de nton ninu asiri owo to daju teyan fi mo mo eni to ba ja si pe yo ye ni bi ku ateni ti o ni ye mi ku eni o ba ri pe wa lo hospital ko ra ko mo gbo oxygen lowo ko owo tuntun ko fe si ni mu wa bire yo papa yo sun akile kan na owo tuntun fe ni mu eni to wa lo hospital wallahi bo ni wo re to gbo ru pe owo lele nigba ti arakunrin yi gbo be lo ba olohun pe allah akbar allah akbar kabira bere ti fo lo se rigi le yan wa so fun eni to dule ya so ri bi mo ti fo yi in ti nbe lara mi golu ah arakunrin yi ti gbo pe golu wa lara wo eye yi o si je ki mo arakunrin yi ba n sare pe ko hun fo ko hun eye yi le rigi be na lo ba da leyin le kan na ah eye ba so fun alagunrin be di dede ni seyin so fun won nisin pe ronu ko to to ba ronu dada ni o ni fobo ti fohun to wa na le pe fo to fohun nisin o ti da leyin oh ki government mo wo le kan mo rora allahu hayakum era ko ba pari wo government fa ala wa sala wa marhaban bikum izra jamila ni waju baba wa imam wa gba fun gbo ohun lo yan ti agbegbe re wa la bi bani ba o de ehi alai ya di o jamila alai ya di o jamila aina ma zubha inna al jamila wa in tala zamanu bihi falaysa ya hasudu إلا الذي زرع وليس إلا الذي زرع الله أكبر الله أكبر أيا يلي شبي مصرف يلي سيبا ونوكو دوشي كيلو دي تايرو كيلو فو مريكي تايرو دالي أولي على كيجي mo so fun yi wipe in to ro pe olohun o le se ye ma ro mo in to mo pe ko se se ye ma ro mo so possible ki go lu wa lara eye ko mo ti jabo le ke yan pe sa ki ona olohun obe o tele baba mo mu o dogun onu ti tin tele won o paro aso ani eri igu lo bi tele won ani ori igu lo bi tele won o se tori pe won si o olo loya si mama o loya latana ya si bi tan fun abunje to nje lodo won ni ojo gbon ni gbo ene to ba lohun loya to se ti fi gba kan loya o loya latana ni in to nje lowo won ni ojo gbon ni oni ke ronu ke to se o ya ke believe pe ko le si goru rara mi temi eye bi wa fo o ni ronu ni oni eleke tan be gbogbo n tẹ ẹ bá ṣe ẹ má kábàámọ lórí rẹ o wa ń bara rẹ nínú jẹ bíà kí ló wá ṣe mí tí mo wá gọ báyìí ó ti gọ látàná ni má ń bàdá jàfa bí ẹ bá ti pẹ́ lóko yóò gan ẹni tẹ ẹ bá rí tó pẹ́ lóko tí ó gọ ń bá wọn ara ìlú ṣe dáadáa ni ìsirá jẹmí lánìí. wọ́n láwọn fi báyìí máwùú di ẹ̀yìn. ẹ wo bàbá wa mọ́mọ́ àgbà dáadáa ni wọ́n ṣe fún mi lẹ́ni o. Isra jamila kemi ti mo jo mo won ki won joko ti won daada ni won se iwo na se daada fe ni to ja si ko lero ko gbe san daada lodo re Isra jamila to bi wa ti won o ki won pe e seun e mo ku eyin awon ni won ri mo sibe sibe won si se yin wala bi bayri mawdihi e ki kaya ko keyin kò sí bó tilẹ̀ wù kó kààyà tó àwọn kan ni wọ́n ṣẹ́yìn rẹ àwọn tí wọ́n bí wa ti kààyà àmọ́ wọn kẹ̀yìn ẹ̀yìn lẹ́yìn jẹ́ ká mọ kẹ̀yìn lẹ́yìn wọn. ìsirà jẹ̀mí ló wà láwọn fi gbẹ́yìn ní mọ́mùdì yìí. ẹgbẹ́ àwọn ọmọ sí ẹ̀rọ ọmọ máa gbà kò sẹ́ni tí bàbá rí tí wọ́n mọ̀ lókè rẹ̀. fàlàwọ́ kò sí bẹ́yìn ní mọ́mùdì yìí. kò sírú ẹni tí bàbá rí láyé age is just a number. Ọ̀pọ̀ yẹn lójú lẹ́ni ọ̀ sáà lójú ọ̀ lọ́jọ́ lórí tó kàlẹ́ndà náà ọ̀ dàgbà tó kàlẹ́ndà ọ̀ mọ abẹ kánú ọwọ́ kí àwọn èèyàn ẹ wọ́n fún bàbá tí ń kí wa tòun ti gbé bàbá ni wọ́n jẹ́ fún wa ọ̀ mọ abẹ kánú ọwọ́ kí wa báyìí ọ̀ dà ọ̀ gbanipanitọ́lọ́ ò lè bàjẹ́ kọ́ mọ̀ bàtọ́ dájẹ́
ofe ba lon damu awon omo ti e na o si ndamu omo lomo nju o ba lo won damu awon omo ti e na isira demi la ba ka mo omo lomo lomo won obi le damu lai lai wala o fi bayni maudi fa la yadi jamilu aina ma zura wala yadi jamilu aina ma zura وأنا أقول لك أن هذا القرآن هو من يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره وأنا أقول لك أن هذا القرآن هو من يعمل مثقال ذرة خيرا يره وإن طال الزمان بجيل أبو حسين أبني أكرني أطبني gbogbo ẹ̀sán wọn padà ké lérí àwọn ọmọ tiẹ̀ náà wọ láàánú jésù wòlíì ọlọ́run ni wọn ń ṣe wòlíì ẹ̀yìn wọn ní rí bó ti rí kò ní rí kí wọ́n kú ìwọ kàn dákú àbí kò sí bí ẹni tó kú káwọn bẹ́yìn ni ó ti rí láàrin ìṣẹ́jú kan subhanallah rabbika rabbil izzati amma